recruits 50 million youths into the army and the take away from their recruitment source. What do we eat? Cassava, agbado, corn in the morning, yam in the afternoon. It's growing here. You create demand and consumption. Ìtàn yìí bẹ̀rẹ̀ ní ọjọ́ kọkànlá oṣù kẹwàá ọdún 1990, October 11, 1990. Ní ọjọ́ kọkànlá oṣù kẹwàá ọdún 1990, àwọn ọlọ́pàá láti iléeṣẹ́ tó ń ṣòfin lílo oògùn nílùú Amẹ́ríkà kan ilẹ̀kùn 460 Taft Place ní ìlú Gary ní ìpínlẹ̀ Indiana nílùú Amẹ́ríkà. Ìlú Gary jẹ́ ìlú tó ti rí ṣe rí nínú okòwò irin títà steel ní àwọn ọdún 1960. Àwọn ènìyàn tó ń gbé ní ìlú náà tó igba lọ́nà ẹgbẹ̀rún dín ní ogún lọ́nà ẹgbẹ̀rún 180,000. Gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú tó wà ní Amẹ́ríkà, àwọn ènìyàn ti bẹ̀rẹ̀ sí dínkù nínú ìlú náà nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ ìlú náà ti kó lọ sí ìlú òkèèrè. Fún àpẹẹrẹ, iléeṣẹ́ US Steel Gary Works ní àwọn òṣìṣẹ́ tó lé ní 30,000 lọ́nà ẹgbẹ̀rún ní àwọn ọdún 1970. Ṣùgbọ́n tí wàá dínkù sí ẹgbẹ̀rún 6,000 lásán ní àwọn ọdún 1990. Lábẹ́ àwọn ìṣẹ̀lẹ̀ yìí, ìlú yìí tó jẹ́ wípé àwọn ènìyàn aláwọ̀ dúdú tó pọ̀ níbẹ̀ ń rí ìdàgbàsókè nínú iléeṣẹ́ kan ṣoṣo tó máa ń búyọ, bó ti jẹ́ wípé èèyàn mú nínú iléeṣẹ́ mìíràn. Lee Andrew Edwards jẹ́ ọ̀kan nínú àwọn oníṣòwò tó rí ṣe nítorí wípé ó jẹ́ ọ̀kan nínú àwọn tó ń ta oògùn olóró heroin. Ó jẹ́ ọmọ ọdún 42 years. Lára àwọn owó tó ti rí nínú ilé iṣẹ́ òwò arúfin yìí ló ti fi ra ilé ara rẹ̀ méjì ní ọ̀kan nínú rẹ̀ ní 460 Taft Place, ilé fún àwọn mẹ̀rẹ́ǹtì tí a mọ̀ sí apartment building, ṣọ́ọ̀bù tí ó ti ń ta ọtí, liquor store àti ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tuntun. Ó kó owó sílẹ̀ san gbogbo nǹkan tó rà ní kìṣì ni o, kò san ní díẹ̀díẹ̀ rárá. Láti inú àwọn àdàpọ̀ ìwé láti ilé ẹjọ́ nílùú Amẹ́ríkà ti ẹjọ́ kòtẹ́milọ́rùn ìyíká keje 7th Circuit, àwọn ọlọ́pàá ti ń gbófin ògùnró wá sí 460 Taft Place láti wá tún ilé náà wò. Wọ́n ti ń ṣe ìwádìí fún bí oṣù méje fún Jimmy Edwards tí ń ṣe bùrọ̀dá Lee Andrew Edwards. Jimmy ti wá tú àṣírí wípé Lee Andrew Edwards gan ni ọ̀gá pátápátá fún ọ̀tọ̀ ògùn olóró yìí. Lee Andrew Edwards kò ṣílẹ̀kùn fún àwọn ọlọ́pàá amúfinró yìí, nítorí náà wọ́n láti fọ ilẹ̀kùn wọlé ni. Edwards yìí mọ mẹ́ta sí wọn, lẹ́yìn náà ó jọwọ́ sílẹ̀. Àwọn ọlọ́pàá yìí rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun ìjà, fún àpẹẹrẹ ìbọn ayítamátàn jẹ́ carbon rifle, ọ̀pọ̀lọpọ̀ owó dọ́là, àwọn ohun tí a fi ń ṣe tàbí mu oògùn olóró àti ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi oògùn olóró cocaine àti heroin nínú ilé náà. Lẹ́yìn náà a sì dá wọn sí ẹ̀wọ̀n ìgbére, a dá sí ẹ̀wọ̀n ìgbére, ṣùgbọ́n ó wá jẹ́wọ́ fún àwọn àṣírí tó rọ̀ mọ́ òwò arúfin yìí tó ṣe náà. Àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ti ṣe ìwádìí rẹ̀ pé oògùn olóró tí Edward ń tà yìí ó láti ọ̀dọ̀ olùpínfúnni kan táwọn sí supplier tó wà láti ìlú Nàìjíríà tó sì ń gbé ní ìlú Chicago. Orúkọ onítọ̀hún sì ni Abiodun Agbèlé. Abiodun ti gbà láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba kó ba lè dín ẹ̀wọ̀n rẹ̀ kù. Lára ìbẹ̀bẹ̀ ìjẹ̀bi rẹ̀ tí a mọ̀ sí plea deal tó ṣe pẹ̀lú ìjọba, ó wá jẹ́wọ́ gbogbo nǹkan tí òun mọ̀ nípa oògùn olóró heroin yìí ní ìlú Chicago. Chicago jẹ́ ìlú tó wà ní agidi méjì àwọn ìpínlẹ̀ mẹ́rin. Ìlú Chicago jẹ́ ibùdó pàtàkì nínú iṣẹ́ arúfin títa oògùn olóró heroin ní ìgbà náà. Mílíọ̀nù 37 million ènìyàn ló ń gbé níbẹ̀ nígbà náà. Chicago tún jẹ́ ìlú tí wọ́n ti ń dínà díra oògùn heroin ní òṣùwọ̀n tá a mọ̀ sí wholesale. Ibẹ̀ náà ni wọ́n ti ń ta oògùn heroin tó lágbára gidi gan tó wá láti apá gúúsù ìlà oòrùn Asia tó jẹ́ South East Asia. Oògùn olóró heroin yìí jẹ́ nǹkan
tí àwọn jàǹdùkú Nàìjíríà ń darí. Àyọkúrò ìjáde láti ìwé January 2001 Illinois Drug Threat Assessment tó jẹ́ àgbéyẹ̀wò ewu oògùn olóró ti ìpínlẹ̀ ilẹ̀ náà fún oṣù kínní ọdún 2001. Akọ́jáde láti ọwọ́ US Justice Department National Drug Intelligence Center tó jẹ́ ilé-iṣẹ́ tó ń ṣe ìwádìí lílo oògùn olóró lórílẹ̀-èdè Amẹ́ríkà. Ó wípé àwọn ẹgbẹ́ jàǹdùkú ti ìlú Nàìjíríà ni wọ́n ń pín ní ìṣùwọ̀n ńlá oògùn olóró heroin tó pọ̀ jù wọ inú ìlú Chicago. Heroin tó wá láti apá gúúsù ìlà oòrùn Asia tí a mọ̀ sí Southeast Asia ni àwọn alátúntà Nàìjíríà ń tà láàrin $8,000 sí $100,000 fún kìlógíráàmù kan. Lè fọ́ sí wípé owó ńlá gọbọ yìí ni. Àwọn tí wọ́n ra ní òṣùwọ̀n ńlá yìí kì í fọ wẹ́wẹ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà kí àwọn agbófinró má bàa mú wọn. Heroin tó wá láti gúúsù ilẹ̀ oòrùn Asia yìí jẹ́ oògùn tó wà ní ipò funfun lọ́nà mẹ́jọ tàbí mẹ́sàn-án nínú mẹ́wàá. Lè tó túmọ̀ sí wípé ó wà between 80-90% pure tó jẹ́ ògidi gan ni. Eléyìí túmọ̀ sí wípé ojúlówó oògùn olóró pọnbele ni. Abiodun Àgbẹ̀ fúnra rẹ̀ pàápàá kì í ṣe ọ̀gá pátápátá àwọn ẹgbẹ́ jàǹdùkú ẹgbẹ́ ọ̀daràn yìí. Gẹ́gẹ́ bí ó ṣe jẹ́wọ́ lábẹ́ ìbúra ní ilé ẹjọ́, ọ̀gá pátápátá àwọn ẹgbẹ́ ọ̀daràn yìí ni Muiz Adégbéyega Àkàndé. Ó sì tún wípé ọ̀nkù òun ni Adégbéyega yìí jẹ́. Láìpẹ́ tí Agbélédé ìlú Amẹ́ríkà ni Àkàndé gbà sọ́dọ̀. Ó sì tún kọ níṣẹ́ bí a ti ń ta oògùn olóró heroin ní òṣùwọ̀n ńlá wholesale. Ní àárín ọdún 1990, Àkàndé fúnra rẹ̀ padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Ó sì fi àgbèlé sílẹ̀ láti máa tẹ heroin tí a gbé wá láti ìlú Nàìjíríà fún Lee Edwards. A sì máa fi èrè orí ránṣẹ́ sí ọ̀nkù rẹ̀. Nítorí pé títa ọjà oògùn olóró heroin pọ̀ tó bẹ́ẹ̀ nílùú Chicago, tó fà á tí àwọn ìjọba ìpínlẹ̀ Illinois ṣe àyípadà sí àwọn òfin wọn. Wọ́n bẹ̀rẹ̀ sí fún àwọn ènìyàn tó ń lo oògùn olóró heroin ní abẹ́rẹ́ tí wọ́n lè máa lò láì ṣalábàápín rẹ̀ pẹ̀lú àwọn ẹlòmíì kí wọ́n má bàa pín àrùn kògbóògùn HIV láàrin ara wọn. Eléyìí túmọ̀ sí wípé oògùn olóró heroin tó wà láti ìlú Nàìjíríà yìí lágbára tó bẹ́ẹ̀ pé àwọn ìjọba sọ wípé àwọn kò tilẹ̀ dí àwọn ènìyàn lọ́wọ́ kí wọ́n máa lò rárá, ṣùgbọ́n kí wọ́n máa lò lọ́nà tó máa fi ṣe àpínrin oògùn kògbóògùn AIDS tàbí HIV. Ọ̀kan nínú àwọn iléeṣẹ́ tó ń ṣàkọ́tun ètò tuntun yìí ni a mọ̀ sí Chicago Recovery Alliance. Nígbà tí mo ń ṣe ìwádìí ìtàn yìí, mo ké sí ọ̀gá wọn nísinsìnyí tórúkọ rẹ̀ ń jẹ́ John Wenning. Mo fẹ́ mọ ọ̀nà tí lílo oògùn olóró heroin yìí ṣe mú ìyípadà wá nínú bí àwọn ọlọ́pàá agbófinró ṣe ń ṣe iṣẹ́ wọn ní Chicago láti ọdún 1990 títí di àkókò yìí. Ọ̀rọ̀ tó sọ́bà mí lẹ́rù gidi gan ni. Ó wípé oògùn olóró heroin ó ní àbájáde ìbànújẹ́ àbí ẹ̀kọ́, ṣùgbọ́n mo rò wípé a lè sọ pé ipa pàtàkì tó ní ni tó nínú àwọn òfin tó burú tó rọ̀ mọ́ bí àwọn ọlọ́pàá ṣe ń ṣe ìwádìí àwọn tí wọ́n mú oògùn olóró heroin. A sì tún fìdí rẹ̀ múlẹ̀ pé à ń ṣe àfojúsùn àwọn ènìyàn tó bá ń lo oògùn olóró heroin, pàápàá jùlọ oògùn olóró heroin. A sì ń ṣe àfojúsùn lọ́pọ̀lọpọ̀ ìgbà bí a ṣe ń dojú kọ àwọn ẹlẹ́yà aláwọ̀ dúdú àti kòkòyé. Irú nǹkan báyìí kì í ṣe ní ìlú Chicago nìkan ni o, ṣùgbọ́n ní gbogbo orílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n mo rò wípé àwọn iléeṣẹ́ ìjọba kì í fẹ́ ṣàánú fún àwọn ènìyàn láti rí ìtọ́jú tó tọ́ tí wọ́n gbà, tàbí àwọn tí wọ́n ká oògùn mọ́ lọ́wọ́ ṣùgbọ́n tí wọ́n kò hùwà ìpáǹle àti fífi wọ́n sẹ́wọ̀n fún ìgbà kékeré. Ní ọ̀nà mìíràn, oògùn olóró lílò yìí pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn gan ni, pàápàá jùlọ àwọn ẹ̀yà àti agbègbè àti ìlú tó yàtọ̀ sí ìlú Chicago. Mo sì rò wípé ohun tí àwọn alágbàwí ń rò lélẹ̀ yìí, bóyá eléyìí jẹ́ nǹkan tí a lè sọ nípa títa oògùn olóró ní kárí ayé tàbí ní pàtàkì láti orílẹ̀-èdè Nàìjíríà mi ò lè sọ, ṣùgbọ́n eléyìí jẹ́ ọ̀rọ̀ òṣèlú láàrin orílẹ̀-èdè yàtọ̀ sí ní gbogbo ayé. Bí gbogbo nǹkan ṣe ń lọ, ọ̀rọ̀ mìíràn ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀. Oníṣirò tí a mọ̀ sí accountant kan tó ń gbé ní ìlú Chicago ń ṣiṣẹ́ pẹ̀lú Mobile Oil Nigeria. Ó ń gba owó $2,400 eléyìí tó jẹ́ $2,000 lóṣù. Ó lọ fi owó tó jẹ́
1.4 million to je million kan ati irinwo lona $1,000 sinu ile ifowopamo ko si ise mi to nse yato si ise onisiro yi sugbon o ti di ore pelu akande ati agbele o na wa ni anfani kan to le se fun awon ore ohun tutun yi o ri wipe awon olutaja ogun oloro nilo awon nisoro pelu laipe o na bere si toju owo ati fowo ranse si ni oruko awon egbe janduku odaran yi ti won ta ogun eroyin ni Chicago ni osu kini odun 1992 January 1992 awon opa ijoba apapo orile ede America bere si se iwadi re ni ipare odun 1992 yi kan na ni o dupo ti o si buri lati di senator ipa iwo orun ilu Eko senator of Lagos West Central District ni odun 1990 oniselu miran ti won so wipe ona ni asopo sisita ogun oloro lati orile ede kan si ekeji eni yi na dije fun ipo are orile ede Nigeria pelu elesin musulumu bi tire o si se aseyori sugbon afagile ibo na a si mu oloselu yi lo sinu ewon olori ologun miran tun fibon gba ijoba ni ipari odun 1993 onisiro yi sisi sisakuro nilu lo si ilu ajeji o wa n ba awon egbe Nareko se National Democratic Coalition sise lati le olori ogun ole ilu kuro nipo lojiji ni ojo kan 1998 olori ologun ole ilu yi si ku finfin ko si pele yin re na ni oloselu to wa ni ope won na pelu ti afurasi wipe o na ni ajosepo si gbogbo ogun oloro lati ilu kan si omiran onisiro yi pada si ilu Nigeria gege bi akoni ni odun 1990 o dije fun ipo gomina ipinle Eko o si se aseyori ore olori ologun ole ilu tẹlẹtẹlẹ na wa di ore re tuntun ore kurikosun onisiro yi ore olori ologun yi ti ran lowo nigba kan lati fi $4 billion eni to ti je olufowopamo fun awon egbe odaran tẹlẹ ni ilu Chicago wa di gomina ipinle Eko o wa bere ilepa tuntun lati so gbogbo owo ati dukia ipinle Eko di tire ipinle Eko yi ni lo ni owo ati oro julo ni gbogbo ipinle awon adulawo alatako oselu to n bo onisiro yi dipo gomina di eni ti a yin lorun o ku osu mewa ka to se idibo mi eni ti onisiro yi fe ko di gomina leyin re naa lo di omo eni ti a yin lorun yi ta yin lorun pa yi di eni to n sise pelu gomina tuntun o si gba ise naa lowo re n ba sise sọrọ ibada bi eni wipe o n ru e loju ni suru na nitori pe o tun buru si ni ile ejo ijọba apapọ ti ilu America ko dabi ibi ti itan yi ye lati bẹrẹ ṣugbọn itan yi kii se itan lasan ẹni ti itan yi sọ nipa rẹ paapaa jẹ ẹni ti gbogbo aye ti gbogbo itan aye rẹ ṣokunkun o kere ju fun bi ọgbọn ọdun Bola Ahmed Tinubu ti súnmọ tabi wa niwaju ọrọ oselu ni orilẹede Nigeria ṣugbọn ti a ba ṣiṣọ aṣọ igun rẹ a ri wipe a ko tile mọ iru eniyan to fura rẹ gan jẹ paapaa àwọn kan tilẹ̀ ń wípé òun náà ni olórí orílẹ̀-èdè nàìjíríà tó ń bọ̀ lákọ̀ọ́kọ́ àríyànjiyàn wà lórí ọjọ́ òbí rẹ̀ ọjọ́ orí rẹ̀ ọmọ ọdún mélòó ni arákùnrin yìí gan pàápàá ọjọ́ wo ni ọjọ́ ìbí rẹ̀ tàbí gangan ìdáhùn ráńpẹ́ rẹ̀ nìyí kò sí ẹnikẹ́ni tó mọ̀ gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè nàìjíríà tí a bí sínú ìṣẹ́ nílùú Ìràgbìjì ní ìpínlẹ̀ Ọ̀ṣun orílẹ̀-èdè nàìjíríà ní apá ìwọ oòrùn gúúsù nàìjíríà òun fúnra rẹ pàápàá lè mámọ àríyànjiyàn yìí kan náà ló wà lórí orúkọ tó ń jẹ pẹlú ọpọlọpọ àwọn ènìyàn sọ wípé orúkọ tó ń jẹ yìí Bola Ahmed Tinubu yìí ni orúkọ tó bẹrẹ sí jẹ lẹyìn tó wá sí ìlú Èkó lọdọ arọpọ ìyá rẹ Aliaja Abibat Mogaji nǹkan kan ṣoṣo tí gbogbo ìtàn ayé rẹ fi jọra wọn ni wípé fún bí 20 ọdún àkọkọ ọjọ ayé rẹ kò sí ẹnikẹni tó tiẹ mọ kò ní ọ̀rẹ́ tí wọ́n jọ dàgbà kò ní àwọn ènìyàn tí wọ́n bá lọ sí ilé ìwé kò sí ní àwọn olùgbàgbélé tàbí àwọn olùbáṣiṣẹ́ tí wọ́n rántí rẹ̀ lójijì ní àárọ̀ ọdún 1970 ó kàn para rẹ̀ nílùú ọkọ̀ òfurufú Murtala Muhammed nílùú Èkó ni pẹ̀lú páálí àti ìwé ọkọ̀ ọlọ́nà kan lọ sí ìlú Chicago nígbà tó sì dé sí ìlú Chicago ní ọdún 1975 a lè tọpinpin ìtàn ìgbésí ayé rẹ̀ láti ìgbà náà lọ.
kí wá ní àwọn nǹkan táwọn nípa arákùnrin yìí a mọ̀ wípé ó lo ọdún méjì láti gba ìwé ẹ̀rí associate degree ní Richard J. Daley College ní Chicago. Láti ibẹ̀ ó lọ sí Chicago State University, ó sì lọ ka ìwé ìmọ̀ oníṣirò owó tàmọ̀ sí accounting, ó sì parí ìwé gíga university rẹ̀ pẹ̀lú bachelor's degree 1989. Lẹ́yìn èyí ìtàn rẹ̀ ṣe sọ tààrà. Ó ríṣẹ́ sí Mobil Oil Nigeria Limited ní Fairfax, Virginia gẹ́gẹ́ bí oníṣirò owó tí àwọn sí accountant. Ó ṣègbéyàwó pẹ̀lú olúrẹ̀mí, ó sì bí àwọn ọmọ mẹ́ta yàtọ̀ sí àwọn ọmọ mìíràn tó ti bí síbòmíì. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó ṣe pẹ̀lú The News lọ́dún 2016, Tinubu sọ wípé ibi tí òun ti ń ṣiṣẹ́ pẹ̀lú Deloitte ni òun ti lu àlùyọ. Ó sọ wípé òun gba $850,000 owó ọ̀fẹ́ tó jẹ́ 88,000 lọ́nà $1,000 fún iṣẹ́ consultancy kan tó ń ṣe ní Saudi State Oil Farm, Saudi Aramco. Fún ẹnikẹ́ni tó bá ti ẹ̀ ní òye kékeré nípa iṣẹ́ corporate consulting àti owó tí èèyàn lè rí gbà níbẹ̀, irú ẹni bẹ́ẹ̀ á mọ̀ wípé irọ́ funfun pátápátá nìkan tó sọ yìí. Fún àwọn tí wọn kò mọ̀, eléyìí ni iye owó tó pọ̀ jù tí èèyàn lè gbà nínú iṣẹ́ corporate consultancy. Base is $412,955, cash bonus $26,078, stock bonus $105,117, profit sharing $31,457. Total tó jẹ́ pé iye tí èèyàn lè gbà ní gbogbo ẹ̀ pátápátá is $575,000 ni àjẹmọ́tí ẹni tí èèyàn lè gbà ní pátápátá. Ẹ̀rọ sọ wípé ìgbà tí arákùnrin yìí sọ pé òun gba owó yẹn ní àárín ọdún 1980 ni. Tí a bá di ilé owó náà ní ọdún yìí yóò tó $2.3 million. Tinubu sọ wípé wọ́n fún òun ní owó àjẹmọ́nú yìí lẹ́yìn tí kò tiẹ̀ tí pé ọdún márùn-ún lọ́dọ̀ wọn níbi iṣẹ́ bẹ̀. Ó sì tún pa ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rọ nínú ọ̀rọ̀ ìfọ̀rọ̀wánilẹ́nuwò náà. Ṣùgbọ́n eléyìí ṣe pàtàkì nítorí pé ìgbà àkọ́kọ́ nìyí nínú ìtàn Tinubu tí òun fúnra rẹ̀ gbà gbìyànjú láti ṣàlàyé wípé òun ní owó tó pọ̀ ju iye tí oníṣirò owó lásán tó jẹ́ simple accountant yẹ kó ní nínú àpò rẹ̀ lọ. Mo fẹ́ kí eléyìí ká fi eléyìí sọ́kàn nítorí wípé yóò ṣe pàtàkì bí ìtàn náà ṣe ń tẹ̀síwájú. Kò tiẹ̀ ṣe dandan kí ènìyàn kàwé economics tàbí kó ka ìwé Glassdoor Salary Survey láti fìdí rẹ̀ múlẹ̀ wípé Tinubu ń pa irọ́ funfun báláyé nípa ibi tó ti rí $1.8 million tó wà nínú àpò rẹ̀ ní ilé ìwé ìfowópamọ́ ti jáde wá. Ìwé tí àwọn ènìyàn ń sọ̀rọ̀ nípa rẹ̀ ṣùgbọ́n tí a ò tíì rí gbogbo rẹ̀ tán ní gbangba sọ fún wa gbogbo nǹkan tó yẹ ká mọ̀. Ìwé yìí ni a gbà láti ilé ẹjọ́ ìjọba àpapọ̀ ìlú Amẹ́ríkà ẹ̀ka àríwá ti Illinois ìpín ìlà oòrùn tó jẹ́ US District Court Northern Illinois Eastern Division fi àwọn ọ̀rọ̀ kantikanti tó banilẹ́rù Tinubu fúnra rẹ̀ pàápàá ti ń gbìyànjú láti parẹ́ tàbí láti fagilé. Ìwé yìí fi àwọn àlàyé lẹ́kùnrẹ́rẹ́ àwọn ẹ̀sùn tí a fi kàn sílẹ̀ nílé ẹjọ́ láti ọjọ́ keje ọdún 1993 July 1993. Ó sì tún fìdí rẹ̀ múlẹ̀ láì ṣe àní-àní pé Bọ́lá Ahmed Tinubu jẹ́ ènìyàn burúkú tó ń bá àwọn ọ̀daràn tọ́jú owó, pé ó ti gba owó láti títa oògùn olóró heroin. Ó sì tún fi owó oògùn olóró ránṣẹ́ sí àwọn ẹlòmíràn pàtàkì jùlọ àwọn ẹgbẹ́ ọ̀daràn tí wọ́n ń ta oògùn heroin ní ìlú Chicago. Eléyìí kọ́ ni ìgbà àkọ́kọ́ tí àwọn ọ̀rọ̀ inú ìwé yìí máa yọ síta, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n ń san ìtàn náà kò lọ sínú ìwé náà láti fi ìdí ọ̀rọ̀ náà lélẹ̀ láì ṣe àní-àní wípé ẹni tó máa di ààrẹ orílẹ̀-èdè yìí lọ́la jẹ́ ọ̀daràn tó ti gbé tó sì ti ta oògùn olóró heroin rí. Tinubu ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó ń dáàbòbò pàápàá jùlọ àwọn oníròyìn, àwọn ẹrú rẹ̀ sì ti ń pa oríṣiríṣi irọ́ láti ṣàlàyé pé nǹkan tí a kọ sílẹ̀ kò rí bí wọ́n ṣe kọ́. Ara àwọn ọ̀rọ̀ tí wọ́n máa ń pa ni nǹkan tí ẹ̀ ń wò lórí àwòrán yìí lọ́wọ́lọ́wọ́ tàbí tẹ̀ ń pẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí nìsín. Wọ́n máa ń lo àìmọ̀ kan ọ̀pọ̀lọpọ̀ ará ìlú Nàìjíríà tí kò mọ bí iṣẹ́ ìwádìí àwọn ọlọ́pàá Amẹ́ríkà ṣe ń lọ. Wọ́n sì máa ń lo àìní òye ọ̀rọ̀ yìí láti máa fi oríṣiríṣi irọ́ lórí ẹ̀rọ asọ̀rọ̀mágbèsì tàbí amóhùnmáwòrán láti ìgbà tí Tinubu ti di gómìnà ìlú Èkó ní ọdún 1999. H. Michael Steinberg ó ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ bí a ṣe ń ṣe ìlànà ìwádìí àti ìpẹnilẹ́jọ́ ìwà ọ̀daràn ní ìlú Amẹ́ríkà. Arákùnrin yìí ni ó dá ilé iṣẹ́ tí a mọ̀ sí Steinberg Colorado Criminal Defense Law Firm. Ó sọ, ó ní kí ni ààyè wípé ẹni tí a fẹ̀sùn ìwà ọ̀daràn kàn lè rí èsì wípé òun ò jẹ̀bi
ti ba gbe ejo na lo si oro na lo si ile ejo iru aye be ko po rara ni fun apere lowo lowo bayi ti awon afesun kan ni ijoba apapo ba gbe eniyan lo si ile ejo igba mokanlelogun ninu awon eniyan ninu ogun awon eniyan so ba gbe yo jebi e ti mo si wipe ti ba gbe eniyan ogun lo si ibe mokanlelogun ninu won lo ma jebi eni kan pere boya ni o ni jebi to je 19 over 20 tabi 95% ni ile ma kire ni wipe ọpọlọpọ ninu awon oran ejo ni ki foju ba ile ejo ọpọlọpọ awon ninu awon eniyan ti ba fi esun kan yi yo gba ibebe ijebi tabi ta mo si plea bargain dipo ki won gbe ejo lo si ile ejo ki won si lo ti ogbe ewon fun igba ọpọlọpọ odun ti won ba gbe ejo lo si ile ejo ti won si padanu lara wipe ada won lebi itun eleyi ni wipe awon ọlọpọ ijọba amerika ajọba apapọ ti amerika won mo se won se daadaa ti won gbe eniyan lo si ile ejo ni amerika ayi wipe ru eni be yo je bi o kere ni this was we pay five hundred sile ejo ninu ogun eniyan eni kan pere ninu re ni so pe ma gboku ni je bi to je 1 over 20 tabi 5% eni so we pay aye na kere gan ni o so we pay to ba je we pay agbe tunu lo si ile ejo ni daju a da ni ebi ni ki lo wa sele gan ninu oran re ti ko se lo si ile ejo ninu awon opopopo iwe ti joba ko ninu ipejo yi ikan ninu re ni iwe special agent Kevin Moss kan si labẹ ibura oni ọtẹlẹmuyẹ to funra rẹ ṣe iwadii iṣuna owo Bola Tinubu ko to di wipe wọn mu Lee Edwards apada lọ si ọdọ ọgbẹni Abiodun Agbele ati Adegboyega Muiz Akande ki a le fi ṣe alaye lẹkunrẹrẹ itan iwa ọdaran ẹni to n pe ara rẹ ni akọni wa ka le sọrọ naa ni ṣoki eleyi ni koko inu ọrọ naa agbẹjọro ilu amẹrika fun ipa ariwa ipinlẹ Illinois Michael J. Shepard o kọ iwe aroye fun gbigbese ile owo to wa ni owo awon ile ifowopamọ ni oruko Tinubu o so wipe awon owo to wa nibe je owo ti a ri lati inu tita ogun oloro o ni Adegboyega Muiz Akande ni oga awon ile ise arufin yi ti won ta ogun oloro heroin fun awon eniyan owo to wa ninu banki Tinubu je o so wipe owo to jade wa lati inu rira ati sita awon ogun oloro yi Shepard wa bere lowo ile ejo ki won se idajo ki won se pase pipe ki ijoba ilu amerika gbese ile owo na special agent Moore ti wa se itupale awon iwe fun apere bank statement currency transaction report CRT idako money order cashier check ati owo ori to je tax returns to ni se pelu iwadi yi ati IRS record ati awon akosile gbigbe owo jaburata finanse ti a mo se wire transfer lati ọdọ awon eniyan ti a gbagbe wipe won je omo egbe ile ise ti won ta ogun oloro heroin o wa mu wa si pari gege bi ise re wipe awon akaunti to wa labe isakoso Tinubu je awon akaunti to n gba owo ti a ri lara rira ati tita ogun oloro iwadi to bere ni ọdun 1998 o fihan wipe Adegboyega Muiz Akande ati Abiodun Agbele je awon eniyan pataki ninu ise rira ati tita ogun oloro heroin yi iwadi naa wa fidi re mule pelu pe eni keta kan to ran won lowo lati toju owo wa gege bi Bola Tinubu ni osu kejila ọdun 1989 December 1989 Akande mu Tinubu lọ si ile ifowopamọ ti a mọ si First Heritage Bank lati lọ ṣe akaunti ti a mọ si Individual Money Account ninu iwe to kọ lati fi ṣe akaunti naa Tinubu kọ adresi rẹ bi 7504 South Stewart, Chicago, Illinois. Adresi naa ni adresi ti Akande lo lati ko awon ogun oloro heroin yi si. Special agent Moss se iwari re pe Mrs. Oluremi Tinubu naa ti se joint account pelu Audrey Akande ni banki yi. Audrey Akande ni iyawo Adegboyega Muiz Akande. Ni ọjọ kẹrin oṣu kini ọdun 1990, January 4, 1990. Ọjọ marun lẹyin ti won si account yi, Tinubu fi $80,000 ọgọrin lọ́nà ẹgbẹ̀rún dọ́là sínú àkáǹtì náà nígbàtí ó kọ̀wé fún credit fún ìyàwó ní oṣù kẹfà ọdún kìíní 1990 January 6 1990 Tinubu sọ wípé òun jẹ́ òṣìṣẹ́ Mobil All Nigeria Limited ní Fairfax Virginia àti wípé iye tó òun gbà lóṣù ní $2,400 tó jẹ́ ẹgbẹ̀rún méjì àti irinwó dọ́là àti wípé òun kò ní owó tàbí iṣẹ́ mìíràn lẹ́yìn èyí ó kọ àdírẹ́sì rẹ̀ ní 7504 South Stewart
ati wipe Muiz Adegbega kan de je cousin ni ohun be se je wipe $2,400 lasan loni ohun gba losu ati wipe ohun ko ni ise miran ni bomi ati wipe ohun ko gba owo ni bomi pelu sibe awon iwe akosile bank fi han pe Bola Tinubu fi $661,000 to je 106 ati $1,000,000 ati $1,260,000 $500 to je million kan 102 o le ni 16 ati $1,000,000 $1,260,500 sinu account to money market yi kan na 1991 ti e ba se akiyesi re dada e ri bi pe gbogbo owo yi o fe to bi 1.8 million to je million kan 108 $1,000,000 $1.8 million iye owo yi kan na ni Tinubu wa paro pe oun gba lara ise to n se fun Deloitte ti won fun ni ajemonu cash bonus profit sharing stock bonuses etc nigba ti special agent Musk fi oro wanu lenu wo awon osise mobile oil nipa iru ise ti Tinubu n se pelu won won so wipe Tinubu sise ni mobile oil Nigeria Limited ni toto gege da kako je amuti treasurer won so sala wipe iru ise yi ko fa gbigbe owo nla fi ranse lati ibi kan si ibi keji most wa tun se fi wipe Tinubu ko lati san owo ori fun ijoba ilu America lati odun 1984 ni ojo ke wosu kini odun 1992 January 1992 agba ase lati ile ejo fun fi agbara gba die ninu awon account Tinubu ti afura si pe awon owo ti ori ninu tita awon ogun olori eroyin wa nibe gbogbo iye owo ti a fi agbara gba na o le ni 1.5 million million kan 100,000 $1,000,000 ni ojo ketala osu kini odun 1992 January 1992 special agent Moss gbe Tinubu lori ago Tinubu wa ni ilu Nigeria nigba na ninu oro ori ago na Tinubu jowo fun agent Moss wipe o mu akande o so wipe o fi owo 100,000 to je $100,000 ranse si account akande ni Houston Tinubu so wipe $8,000 to je $100,000 ti o fi si First Heritage Bank wa lowo akande Tinubu so wipe o ni awon account mi na ni Fairfax Virginia ni America ati ni London ni United Kingdom nigba to n ba so agent mo le soro lori ago ni ojo 14 osu kini odun 1992 to je January 14 1992 Tinubu jowo wipe o mu agbile ati wipe lodo akande ni ohun ti mo Tinubu gba pe o ni ajosepo pelu akande ati agbile ni orilede America ati Nigeria ninu oro ori ago yi Tinubu se pe ohun ni akanti ohun ko ni akanti miran ni orilede America ni ojo 14 osu kini odun 1992 January 24 1992 lẹyìn ti a ti gba ase ni ile ejo lati fi agbara gba owo to wa ni to le ni $500,000 $105,000 owo je owo ti a ko le salaye bo se di akanti Tinubu ile ise ifowopamọ Citibank ti wa se awari awon akanti meji ototo to je wipe Tinubu lo ni won o se awon akanti ni oruko Compass Finance and Investment Company Limited awon iwe akosile ti a fi se akanti ni Citibank ni fun iwe memorandum of association ati articles of organization ti o fi oruko akande ati agbile gege bi awon oga tamosi directors ile ise Compass Finance and Investment Company Limited laarin ogbon ojo ati 29 ojo osu kini ati January 30 to 31 1992 Tinubu wa yi enu pada lojiji won so fun awon ọlọpa ijọba akọkọ ilu America wipe o n ko tile ni nkan kan se tabi okuwo kan se pelu agbele tabi akande rara ni ọ̀rọ̀ yìí tako àwọn ọ̀rọ̀ tó ti kọ́kọ́ sọ àti àwọn ẹ̀rí tí a rí nínú àwọn ìwé àkọsílẹ̀ láti Citibank àti First Heritage Bank. Social agent Musk fòpin sí ọ̀rọ̀ náà wípé gẹ́gẹ́ bí ẹ̀rí tó ń ti rí òun ní ìgbàgbọ́ wípé díẹ̀ nínú àwọn àkáǹtì Tinubu ní nǹkan kan ṣe pẹ̀lú rírà àti títa oògùn olóró. Ilé ẹjọ́ sì gbà bẹ́ẹ̀. Ilé ẹjọ́ pa á láṣẹ ní ọjọ́ 18 oṣù kẹjọ 1993 tó jẹ́ August 18 1993 wípé àwọn gbé ẹsẹ̀ lé àwọn owó tó wà nínú àkáǹtì náà. Tinubu ṣe bí ẹni pé òun fẹ́ ṣe ẹjọ́ kòtẹ́milọ́rùn sí ìpinnu ilé ẹjọ́ yìí ó sọ wípé òun rí owó yìí lọ́nà tó bá òfin mu ó sọ wípé ọ̀gbẹ́ni Kafaru Tinubu àti arọ́pò ìyá òun Aliaja Abibat Mogaji ni wọ́n ní owó náà nígbà tó yá
wọn mú ẹjọ́ náà wá sópin pẹ̀lú orílẹ̀ amẹ́ríkà ní ọjọ́ kẹẹ̀ẹ́dógún oṣù kẹsàn-án ọdún 1993 tó jẹ́ september 15 1993 lẹ́yìn tinubu ti gbà wípé kí òun pàdánù $460,000 tó jẹ́ $1,600,000 nínú owó tí òun rí nínú rírà àti ta oògùn olóró fún ìjọba ìlú amẹ́ríkà èyí tó kù nínú owó náà ní àkáǹtì rẹ̀ fẹ́ tó bí $1,000,000 kí ni ìdí rẹ̀ tí àwọn ìjọba ìlú amẹ́ríkà ṣe báyìí kí ni ìdí rẹ̀ tí wọn kò ṣe gbé ẹjọ́ náà lọ sílé ẹjọ́ kí wọ́n sì gbogbo owó náà àwọn ìjọba ìlú amẹ́ríkà ní àwọn ìlànà kan tó ní ṣe nípasẹ̀ gbígbẹ́sẹ̀ lé owó tàbí dúkìá láti fi mú ẹjọ́ wá sí ìparí nínú ìwé náà wọ́n ṣàlàyé rẹ̀ fún wa ní èdè gẹ̀ẹ́sì tó yé wa tilé tó kó ìlànà náà sọ fún àwọn agbófinró láti dín owó àti owó tí ìjọba yóò ná tí ọ̀rọ̀ náà bá dé ilé ẹjọ́ kù tí a bá lè mú ìparí wá sí ọ̀rọ̀ náà láì lọ sí ilé ẹjọ́ ó yé ó sì tọ́ ká ṣe bẹ́ẹ̀ níwọ̀n ìgbà tí a bá ti ṣe ìdájọ́ tó yẹ lórí ọ̀rọ̀ náà lọ́nà kejì ẹ̀wẹ̀ olórí ológun ọ̀gágun Sani Abacha àti ìgbàjọba lórílẹ̀ Nàìjíríà gbogbo ọ̀rọ̀ tí ọ̀gágun náà sọ sì ń tako orílẹ̀-èdè Amẹ́ríkà eléyìí sì mú ìyípadà wá sí ohun tó jẹ ìjọba ìlú Amẹ́ríkà lógún ẹnikẹ́ni tó parapọ̀ mọ́ Nàdẹ́kò tí ó sì ń ṣe ìgbèjà ẹ̀tọ́ ìjọba alágbádá tàbí ìjọba tiwantiwa tó sì ń lòdì sí ìwà ìka ìjọba Abacha ó ti di ọ̀rẹ́ Amẹ́ríkà nìyẹn ó ti ẹ̀ṣẹ̀ṣe pàápàá pẹ̀lú ẹni bẹ́ẹ̀ ti dákún àjàkálẹ̀ àrùn nílùú oògùn olóró ẹ̀rọ yìí nílùú Chicago fún ọdún díẹ̀ sẹ́yìn ẹnikẹ́ni tó bá ní ìmọ̀ díẹ̀ nípa CIA Contra Cocaine Crack Affair yóò mọ̀ wípé ìjọba ìlú Amẹ́ríkà fúnra rẹ̀ pàápàá gan lè mójú fó ọ̀gá àwọn tó ń ta oògùn olóró tí ẹni bẹ́ẹ̀ bá ń ṣe ìfẹ́ rẹ̀ ìrántí wípé àwọn ọdún 1990 ni o àwọn ọdún 1990 sì jẹ́ ìgbà ìrìkúrìí ní ìgbà tí tinubu fi tó àwọn ìjọba ìlú Amẹ́ríkà létí pé òun kò jẹ akápò kan lásán pẹ̀lú Mobil Nigeria Limited pé òun kàn jẹ akápò kan lásán pẹ̀lú Mobil Nigeria Limited àti wípé òun gba $2,400 tó jẹ́ $2,000 lóṣù ó dàbí ẹni pé tinubu wá ní akápò tó ń gbowó jùlọ ní gbogbo àgbáyé òun rọ àwọn idán kan lẹ́gbẹ́ ó rọ àwọn idán kan lẹ́gbẹ́ bí mo ṣe ń kọ ìtàn yìí mo ṣe ìwádìí ráńpẹ́ nípa ìwé ẹ̀rí ilé àti ilẹ̀ ní orílẹ̀-èdè amẹ́ríkà mo rí ìwé ilé kan ní land records department ní prince george county ní ìpínlẹ̀ maryland nílùú amẹ́ríkà ní ogún ọjọ́ oṣù kínní ọdún 1992 tó jẹ́ january 20 1992 ọjọ́ mẹ́wàá lẹ́yìn tí special agent moss pe tinubu lórí aago tinubu ra ilé oníyàrá mẹ́rin títóbi rẹ̀ sì jẹ́ bíi 316,000 square foot ní 10111 limestone court potomac maryland fún owó kékeré tó jẹ́ $450,000 lásán tó lélẹ̀ tó jẹ́ $450,000 lásán lórí ilé náà ó sì san gbogbo owó náà tán lẹ́ẹ̀kan ṣoṣo ní kìṣì kò san díẹ̀díẹ̀ rárá ẹ wo àwòrán bílíọ̀nù ṣe rí àkókò yìí jẹ́ ọjọ́ mẹ́wàá kó tó di wípé ó yí ẹnu padà pẹ̀lú agent moss pé òun kò tilẹ̀ mọ àwọn ọ̀rẹ́ òun olóògùn olóró àgbẹ̀lé àti àkàndé mọ́ ó ṣe pàtàkì kí a ṣe àkíyèsí àkókò yìí ṣé tinubu ń gbìyànjú láti fi owó pamọ́ fún àwọn ìjọba ìlú amẹ́ríkà nípa ríra àwọn dúkìá ilé tuntun nígbà tó rí wípé wọ́n ṣe òun ni ibo ni ó ti ríru owó gọbọi báyìí láti fi ra ilé rẹ̀ ní kìṣì nígbà tí a gbẹ́sẹ̀ lé àwọn àkáǹtì rẹ̀ ìwádìí tí mo ń ṣe nípa àwọn ìwé ilé mìíràn tún ń gbé oríṣiríṣi àwọn ìbéèrè wá nípa ìtàn tí ọ̀gbẹ́ni tinubu ń sọ fún àwọn ọmọ aráyé fún àpẹẹrẹ ó pe ara rẹ̀ ní akọni tí a fìyà jẹ gidi nígbà tí a ń ṣe wàhálà ẹgbẹ́ Nàdẹ́kò pẹ̀lú ọ̀gágun Sani Abacha nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí mo sọ lẹ́ẹ̀kan ó sọ wípé lẹ́yìn tí Abacha ti fipá gba ìjọba tí wọ́n sì sá lọ kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà òun gbé ìgbésí ayé tálákà òtòṣì ní lẹ́yìn tí ìjọba gba gbogbo nǹkan tí òun ní mọ́ òun lọ́wọ́ gẹ́gẹ́ bí ṣàlàyé bí òun ṣe padà wá sílé ó sọ wípé mo padà sílé pẹ̀lú ṣòkòtò mẹ́ta àti jákẹ́ẹ̀tì mẹ́ta mi ò dẹ̀ ní ilé ní Victoria Island tí mo lè padà sí Abacha ti gba gbogbo ilé náà lọ́wọ́ mi ó sì gba iléeṣẹ́ mi náà ní sáka Tinubu ó gba mọ́tò mi àti gbogbo ohun tí mo ní wọ́n sọ wípé wọ́n rí bọ́ǹbù níbẹ̀ wọ́n sì gba gbogbo rẹ̀ lọ́wọ́ mi gbogbo nǹkan tí mo ní láyé lọ́run ni wọ́n gbà lọ́wọ́ mi mo kàn ní ṣẹ́ẹ̀tì márùn-ún péré £2,000 £2,000 àti àwọn jákẹ́ẹ̀tì mi ṣùgbọ́n síbẹ̀síbẹ̀
àwọn àkọsílẹ̀ ti Prejoice County sọ fún wa wípé ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀. Ẹ wo akọni wàhálà Nàdékò tí a ti fìyà jẹ tí a sì gba gbogbo dúkìá rẹ̀ tí ó kówó $147,000 tó jẹ́ ọgọ́rùn-ún àti mẹ́tàdínláàádọ́ta lọ́nà ẹgbẹ̀rún dọ́là $147,000 fún ilé oníyàrá mẹ́ta tó ní 1,668 square foot ní 12625 Omen Station Drive, Prejoice County, Maryland. Lẹ́yìn ọdún mẹ́ta, ó ta ilé náà, ó sì rí èrè $13,000 tó jẹ́ ẹgbẹ̀rún mẹ́tàlá dọ́là lórí rẹ̀. Ní ọdún 1997, ó tún ṣe bẹ́ẹ̀. Ó kówó kékeré tó jẹ́ $491,465 tó jẹ́ ọgọ́rùn-ún mẹ́rin àti ọ̀kánléláàádọ́rin irinwó lé ní 75 lọ́nà ẹgbẹ̀rún dọ́là fún ilé 4,555 square foot tó wà ní 1708 Parkside Drive, Mitchellville, Maryland. Lẹ́ẹ̀kan sí, ó sọ gbogbo owó ọ̀nà yìí ní kìṣì lẹ́ẹ̀kan ni, kò sọ ní díẹ̀díẹ̀ rárá. Ní oṣù kejìlá ọdún 2018, ó ta ilé náà fún $700,000, ọgọ́rùn-ún méje lọ́nà ẹgbẹ̀rún dọ́là. Àwọn ìnákùnà owó yìí kò wá sópin ní ọdún 1990 tàbí kó wá sí ìparí pẹ̀lú akọni wa àti ìyàwó rẹ̀. Àwọn ọmọ wọn tó kéré jùlọ pàápàá Abibat Oyindamola Tinubu àti Zainab Abisola Tinubu náà ti ṣe irú rẹ̀ láìpẹ́ yìí. Bí ó ti jẹ́ wípé wọ́n jẹ́ ọmọ ọjọ́ orí 32 àti 30, méjì nínú àwọn ọmọ rẹ̀ mẹ́ta ni kò sí ojú lára wọn. Ìdí rẹ̀ ni wípé nílẹ̀ Nàìjíríà kò fi bẹ́ẹ̀ sí àǹfààní láti ṣe ìwádìí tàbí mọ ohun tí ó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ nílùú Amẹ́ríkà. Oríṣiríṣi àwọn ilé iṣẹ́ tó wà tó lè ṣe àwárí gbogbo àkọsílẹ̀ fún ẹnikẹ́ni. Fún àpẹẹrẹ, a lè rí ọjọ́ ìbí ènìyàn, bóyá ẹni bẹ́ẹ̀ ti ṣiṣẹ́ wọ̀n rí, tàbí bóyá irú ẹni bẹ́ẹ̀ ra ilẹ̀ ilé tàbí dúkìá. Fún àpẹẹrẹ, a rí ọmọ ọdún 25 years tí kò sì ní iṣẹ́ kan lọ́wọ́, síbẹ̀ ó kó owó $2,150,000 $2,000,000 ọgọ́rùn-ún àti àádọ́ta lọ́nà ẹgbẹ̀rún dọ́là $2,150,000 ní ọdún 2014 fún ilé ọlọ́rọ̀ tó jẹ́ mọ̀ sí Luxury House tó wà ní 55 Berry Street, Brooklyn, New York. Lẹ́ẹ̀kan sí, ó san gbogbo owó náà lẹ́ẹ̀kan ṣoṣo ni, kì í ṣe díẹ̀díẹ̀. Àti ìwé ilé fún àbúrò rẹ̀ Zainab Tinubu tó ń jẹ́ Abia Tinubu tó jẹ́ ọmọ ọdún 22 nígbà náà 22 years tí kò sì níṣẹ́ kankan lọ́wọ́ rẹ̀ síbẹ̀síbẹ̀ ó ra ilé tí owó rẹ̀ jẹ́ $2.4 million $2,000,000 ní àti tó wà ní 255 Hudson Street, Apartment 10A, New York 10013. Lẹ́ẹ̀kan sí, ó san owó náà ní kìṣì lẹ́ẹ̀kan ṣoṣo ni, kò san ní díẹ̀díẹ̀ rárá. Ó rà á ní orúkọ ilé-iṣẹ́ rẹ̀ tó pè ní WWDMD LLC. Ó wà dàbí ní pé oríire Bọ́lá Tinubu yìí ó sì tàn dé àwọn ọmọ rẹ̀ ni o. Àbí báwo ni a ṣe lè ṣàlàyé akẹ́kọ̀ọ́ kékeré tó iṣẹ́ pẹ̀lú Deloitte tí ó sì ń pa $850,000 fún iṣẹ́ kan ṣoṣo. Ó sì bí àwọn ọmọ tí wọ́n lè ra àwọn ilé owó iyebíye nílùú New York fún ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù dọ́là nígbà tí wọn kò sí iṣẹ́ kankan tí wọ́n ń ṣe. Irú ayé bẹ́ẹ̀ kò wọ́pọ̀ rárá, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n tún ṣẹlẹ̀ sí Bọ́lá Abẹ́ Tinubu àtàwọn ẹbí rẹ̀ nìyẹn. Wọ́n tún ṣe ìwádìí ìtàn yìí, orúkọ kan jáde nígbà gbogbo. Wọ́n sì sọ wípé orúkọ ẹni yìí fẹ́ dàbí àfiwé sí Teflon aṣíwájú. Orúkọ onítọ̀hún ni ẹnìkan tí a mọ̀ sí Moshood Kashimawo Ọláwálé Abiola MKO Abiola. Ilé iṣẹ́ ìwé ìròyìn Daily Beast kọ nípa ìtàn yìí ní ọdún díẹ̀ sẹ́yìn. Ó sì sọ atọ́nisọ́nà tó yanilẹ́nu àti àfarawé ọdún ètò ìdìbò 1990 àti 2023. Mo kàn sí gbogbo àwọn ènìyàn tó mọ̀ pé ó ní ìmọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà. Gbogbo wọn kọ̀ láti sọ̀rọ̀ nítorí pé wọ́n bẹ̀rù àwọn wàhálà kan tí wọn kò lè fẹnusọ jáde. Ẹnìkan ṣoṣo tó bá mi sọ̀rọ̀ nípa rẹ̀ ni Professor Gary K. Bush tó ṣiṣẹ́ nígbà kan rí ní University of Hawaii. Ọ̀jọ̀gbọ́n Gary K. Bush jẹ́ ọ̀jọ̀gbọ́n tó mọ̀ nípa ìlú Áfríkà aláwọ̀ dúdú dáadáa. Ó sì mọ̀ nípa ọ̀rọ̀ òṣèlú ní àgbáyé international politics náà pẹ̀lú. Àlàyé tó ṣe kùn díẹ̀ ni ó sì rí báyìí. Àwọn ìgbìmọ̀ ìjọba ológun Armed Forces Ruling Council fi àáké kọ́rí pé ìjọba Bàǹgídá kò yẹ kó fi ààyè gba Abiola láti dúró láti dipò ààrẹ orílẹ̀-èdè. Wọ́n sì fi eléyìí tó Bàǹgídá létí nígbà tí wọ́n ṣe ètò ìdìbò abẹ́lẹ̀ láàrin àwọn ẹgbẹ́ olóṣèlú. Ó tó di ìbò ará ìlú, nǹkan tó
kan won lo mi nu nipa Abiola ni wipe ni iwe ti won ri pin ni Washington London ati Eko nipa ifurasi ibasepo Abiola ninu ise ogun oloro awon ijoba America nipa to so nipa pe awon ko ni fe si ki iru eniyan bi Abiola to fe di arelede ki se nitori iwa oselu re ni tabi iwa ikowoje corruption sugbon nitori awon eri ti won ri ti won si gbagbo pe otito ni nipa asopo to wa laarin Abiola ati ogun oloro awon igbimo ologun military council so oro nipa kini yi le meta ototo won si se igbele fun bangida bangida ko lati se nkan si oro na aya fi gba ti nkan ti fe bo asoju orilede America nilu Nigeria ambassador Lana Walker ati asoju ijoba gesi British Council lo so bangida won si se igbele fun wipe nipa Abiola bangida ko tete se ipin lori oro na ileyi si wa je ki nkan buru si nitori pe eto idibo ara ilu ti bere nigba na nipa ti wa kun lati da ibo na duro ile ilu wa lo wa lo wa so fa gogo rogbodiyan June 12 awon ore re ninu iko awon ologun ti leyin sugbon ninu won ko dun pe IDB ko tete se bi akọ lakoko ina ore Nigeria baje nipasẹ idibo June 12 ti a fagile sugbon ara ilu yibo ko banuje nitori pe won mo idi re ti kan se ribe se a fagile ibo 1993 nitori wipe afurasi wipe Nkwe Abiola ni asopo pelu tita ogun oloro ni Bola Tinubu gẹ́gẹ́ bí ẹnìkan yóò lérò wípé ọ̀rọ̀ yìí kì í ṣe bẹ́ẹ̀ rárá. Bola Tinubu fúnra rẹ̀ gan ní àsopọ̀ pọ̀nbélé tí a ti fìdí rẹ̀ múlẹ̀ sísta ogun olóró. Ó tún rí ara rẹ̀ gẹ́gẹ́ bí agbapò lọ́wọ́ Nkwe Abiola lára wípé ó kẹra rẹ̀ ní olórí olóṣèlú àwọn ẹ̀yà Yorùbá. Ó tún àyàn Mùsùlùmí bí tira rẹ̀ gẹ́gẹ́ bí igbákejì rẹ̀ fún ètò ìdìbò tó ń bọ̀ ní ọdún tó ń bọ̀ 2023. Olùdíje mìíràn tó ṣe bẹ́ẹ̀ nínú ìtàn òṣèlú Nàìjíríà ni kò sí ẹ̀bùn fẹ́ni tó lè rọ arákùnrin yẹn Nkwe Abiola. Síbẹ̀síbẹ̀ tí ẹnikẹ́ni bá lè rí pé òkúté kan kò fi fanilé po lẹ́ẹ̀mejì ó lè jẹ́ Bola Tinubu ni òun ni olóṣèlú olóríire jùlọ ní ilẹ̀ adúláwọ̀ Áfíríkà. Nígbà tí ó fẹ́ bẹ̀rẹ̀ ètò òṣèlú ní ọdún 1990 ó ní 1.8 million tí ó sọ wípé òun ti fi pamọ́ láti iṣẹ́ tóun ti ṣe àti àwọn àjẹmọ́nú tí ó sọ wípé wọ́n fún òun gẹ́gẹ́ bí akápò kékeré ní Deloitte. Àwọn owó wọ̀nyí sì wúlò fún nígbà tí ẹni tó yàn láti gbapò lẹ́yìn òun kù díẹ̀ kó kùnà láti má di gómìnà ìpínlẹ̀ Èkó ní ọdún 2007 ẹni tí ó gbajúmọ̀ jùlọ tí ó sì dánilójú wípé òun ni kò bá di gómìnà lẹ́yìn rẹ̀ kàn déédé kú ní ilé rẹ̀ ní Dolphin Estate ní Kòyí ayé ní ọrùn pa ilé rẹ̀ sì jẹ́ ọ̀kan nínú àwọn ilé tí ààbò rẹ̀ dájú jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà ẹni tí ó yàn gẹ́gẹ́ bí arọ́pò rẹ̀ yìí sì di gómìnà ìpínlẹ̀ Èkó ní ọdún 2007 nígbà tí ó ṣe àtìlẹyìn fún ẹni tó ń dípò ààrẹ orílẹ̀-èdè ní ìlòdì sí ààrẹ tó wà nípò nígbà náà 2015 ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́ Gilbert Shogori ẹni tí ó jẹ́ ọ̀rẹ́ olórí ogun olè tí ó sì máa ń bá fi owó orílẹ̀-èdè ìlú sí ìlú òkèèrè ọ̀gbẹ́ni náà sì jẹ́ ọ̀rẹ́ gidi pẹ̀lú Hillary Clinton ẹni tí ó jẹ́ Secretary of State ti ìlú America nígbà náà. Hillary kọ̀ etí ikún sí àwọn àbá láti State Department àti United States Intelligence Services láti fi òfin de Boko Haram gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ oníjàgídíjàgan orílẹ̀-èdè àjèjì eléyìí bá jẹ́ kí ẹgbẹ́ burúkú náà sì ṣe ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní jàǹbá ó sì jẹ́ kí inú àwọn ará ìlú má ṣe dùn sí ìjọba tó wà lórí àlééfà nígbà náà tí ṣe ìjọba Goodluck Jonathan eléyìí sì fà kí ẹni tí ó tìlẹ́yìn náà wá borí lórí ètò ìdìbò náà olóríire pátágáà ni arákùnrin ìyàbẹ́ẹ̀kọ́ nígbà tí ẹni tí wọ́n jọ ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ rí dàpọ̀ àpàrá gbé lọ sí ilé ẹjọ́ nípa nínú owó ní ìnákùná àti jíjí owó ìpínlẹ̀ Èkó sí àpò ara rẹ̀ ní ilé iṣẹ́ Alpha Beta Consulting. Ilé iṣẹ́ Alpha Beta Consulting ni òun lò láti tọwọ́ bọ gbogbo owó àti ìṣura ìlú Èkó. Ilé ẹjọ́ yìí ni ilé ẹjọ́ alákọ̀ọ́kọ́ nínú ìtàn ìpínlẹ̀ Èkó tó jóná pátápátá. Gbogbo àwọn àkọsílẹ̀ ilé ẹjọ́ náà sì jóná pátápátá pẹ̀lú. A kò sì tún ẹjọ́ náà ṣe lẹ́yìn èyí. Òun àti ẹni náà wá ń yanjú ọ̀rọ̀ náà lábẹ́lẹ̀. Eléyìí náà sì jẹ́ ìṣẹ̀lẹ̀ aláìrò tẹ́lẹ̀ tó sì banínú jẹ́ gidi. Àwọn ọdún 1990 jẹ́ àwọn ìgbà ìrìkúrí ṣùgbọ́n àwọn 2000 tuntun síwájú bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé.